Tọ́, happy new year. Mo kí gbogbo ilé, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. A kú ọdún, a kú ìyèdún. Ọdún ayọ̀ la máa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Mi ní gbúrò aburú sí yín, ẹ̀yin náà ò ní gbúrò aburú sí mi. Gbogbo ń tá a lé lọ́dún tí a lò tán tí ó tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run yóò fi lé wa lọ́wọ́ lọ́dún yìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà tí ò ní mú ìnira lọ́wọ́. Gbogbo èrò ọkàn wa ni Ọlọ́run ọba ni yóò mú wá sí ìmúṣẹ. Iṣẹ́ tí mo fẹ́ mẹ́nu bà ní ọ̀sán yìí, a pè ní iṣẹ́ àṣẹ-inú tó dájú, àṣẹ-inú tó dájú fún wòlíì, alfa, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ìjókòó, àṣẹ-inú tó dájú. Eléyìí kúrò ní iṣẹ́ ọmọdé, ó kúrò ní iṣẹ́ ọmọdé. Àwọn tí a fi sílẹ̀ fún, torí pé ẹnìkan wòlíì kan bá mi sọ̀rọ̀ ní ṣé àná àbí ìjẹta ni bàbá yẹn pè mí, a sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n béèrè oríṣiríṣi nǹkan, wọ́n wá béèrè àṣẹ-inú pé ǹjẹ́ àṣẹ-inú tó dájú wà. Èmi wá ń fi yé wọn pé ó dáa, màá wá fi kan lẹ̀ tí màá fẹ́ kí wọ́n bá mi gbìyànjú, kí wọ́n dán wò, kan wo bó ṣe rí, kan mọ̀ pé àṣẹ-inú tó dájú ó ṣì wà dáadáa. Bàbá yìí ní tí wọ́n ní àwọn ní bàbá kan ní bí ọdún, bàbá yẹn ti kú bí ọdún mẹ́wàá sẹ́yìn. Wọ́n ní àwọn ní bàbá yẹn pé tí bàbá yẹn bá pe àwọn, báyìí, kódà ní àárọ̀ kùtùkùtù, bàbá yìí ó ní kí àwọn tọ́ oyin lá. Táwọn bá ti lá oyin tán lórí fóònù ni yóò ní káwọn tọ́ oyin lá. Táwọn bá ti wá tọ́ oyin lá, bàbá yóò wá bẹ̀rẹ̀ àdúrà. Tó bá ti wá ṣe àdúrà yẹn pé ní ọ̀sẹ̀ yẹn àwọn gbọ́dọ̀ rí ipa àdúrà yẹn. Àwọn gbọ́dọ̀ rí ipa àdúrà yẹn débi pé tí àlejò kan bá wá sọ́dọ̀ àwọn táwọn gbàdúrà fún, àwọn máa ń sọ fún gbà míì pé tó bá jẹ́ pé ó sun church pé táwọn ó pe bàbá yẹn pé ẹnìkan wà lọ́dọ̀ àwọn, ẹ dákun ẹ bá ń gbàdúrà fún. Tí wọ́n ò ní kẹ́ni yẹn náà tọ́ oyin lá, tí wọ́n dẹ̀ máa ṣe àdúrà fún. Wòlíì ni ẹni tí mò ń sọ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn, mo wá rẹ́rìn, mo ní ó dáa, kò sí wàhálà. Èmi ó mú eléyìí wá kí wọ́n dán wò. Ìdí tó jẹ́ àwọn nìkan ló yẹ kí n fún lábẹ́ aṣọ, ṣùgbọ́n mo fẹ́ fún kí àwọn bí márùn-ún dán wò, kí kálukú wá pè mí, kí wọ́n sọ bí wọ́n bá ṣe rí iṣẹ́ ẹ̀ sí. Ìdí tí mo ṣe fi sílẹ̀ nìyẹn. Àwa ọmọ Yorùbá, k'Ọlọ́run Elédùmarè kó dákun kó ṣàánú fún wa. Àṣírí ń bẹ nílẹ̀ Yorùbá tó sì ń jẹ́ dọ̀la. Àṣírí ó ń bẹ nílẹ̀ Yorùbá tó sì ń jẹ́ dọ̀la. Èmi máa ń sọ pé olóògùn ni gbogbo ọmọ Yorùbá pátápátá. Olóògùn ni, kò sẹ́ni tá tùnú ilé ẹ̀ tá ní bólóògùn. Irọ́ ni. Wọ́n máa ń pa òwe kan. Bàbá mi kan máa ń sọ pé òwe yẹn àsìpa òwe ni. Tẹ́ bá pa lójú wọn, wọ́n ó lásìpa òwe ni. Ní olúwo mi àṣàpé ọ̀la. Wọ́n ò ní tí wọ́n bá pòwe pé tọmọdé bá lóògùn ìjàkadì ẹgbẹ́ ẹ̀ ni ó fi bá jà, wọ́n ò ní táyé padà. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ààyè ṣe bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé bàbá titi ẹ ló fún ńkọ́? Níbo wí kọ́mọdé bá lóògùn ìjàkadì ẹgbẹ́ rẹ̀ ló máa fi bá jà. Kó bá jẹ́ bí ẹgbẹ́ bàbá titi ẹ ló fún ńkọ́? Bẹ́ẹ̀ sì ni bó ṣe rí lóòótọ́ nìyẹn. Bó ṣe rí lóòótọ́ nìyẹn. Ẹ̀yin bàbá báyìí, ẹ fún ọmọ kékeré kan ní òkà ìjàkadì ní ìsìn, irú mi ó sọ pé mo fẹ́ yájú sí. Ṣé ẹ rí pé èmi ń fojú ọmọdé wò tí mi mọ̀ pé ó ní ẹ̀yin àgbàlagbà lẹ́yìn. K'Ọlọ́run Elédùmarè kó dákun kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìṣe. So ìdí tí mo ṣe wò pé iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa fojú wò pé irú iṣẹ́ báyìí kò yẹ kí ẹ fi sílẹ̀, kò yẹ gbá kó ìyàwó. Iṣẹ́ tí kò wúlò fún wọn wúlò fẹ́ lómi. Tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Ẹ wo eré tíátà tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ó ṣe níbi tí wọ́n ó ti ṣe olè, tí wọ́n ó ti ṣe gbá, tí wọ́n ó ti ṣàwo. Wọ́n ò ní táwọn ọmọdé bá ń wò pé kíní kan bí ó ṣe ń wò pé ó ń ṣàbúrú fún wọn, bẹ́ẹ̀ ló ń kọ́ làwọn míì rí ẹ̀kọ́ kọ́ ń bẹ. Àwọn tí wọ́n ó gbà bí tó wúlò ń bẹ́ẹ̀ mú, wọ́n máa gbà mú pé nígbà tẹ́ni yìí ṣe báyìí lóòótọ́, ó lò bọ́n, ó fi jalè, ó fi ṣe báyìí, bó ṣe ṣe tó ṣe ráàyè wọlé rẹ̀, bó ṣe ṣe gbogbo rẹ̀. Ṣùgbọ́n tó gbẹ̀yìn ẹ̀ ńkọ́? Gbogbo ohun tá bá ṣe ká rántí pé àwa náà á bímọ. Ohun tí èmi máa ń sọ nìyẹn. Gbogbo nǹkan tẹ́dá ó bá ṣe láyé kó rántí pé alijazam lisan ila lisan. Àwọn onímímọ̀ náà sọ bẹ́ẹ̀. Èmi ò kéwú, ṣùgbọ́n mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ pé oore ló pé ká má ṣe ìkà tá bá ṣe. Náà ni a gba ẹ̀san ẹ̀. Ká rò dáadáa o. Ká sì rántí pé a fi fìlà pérín ọjọ́ kan ló níyì mọ́. A fi fìlà pérín ọjọ́ kan ló níyì mọ́. Ẹ jẹ́ ká lò ó ní ọ̀nà tó dẹ́ wo bàbá tí mo sọ pé tó bá pè yóò ṣàdúrà, yóò sì máa ń rí pa àdúrà. Bí mi sì fẹ́ ká lò ìdí tí mi sì fi sílẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí n tàn yín, tẹ́ ẹ bá fi ṣépè léyàn bí ó ṣe rí nìyẹn o. K'Ọlọ́run Elédùmarè kó dákun kó ṣàánú fún wa. Kí lẹ́ bá mi wá? Ẹ bá mi wá ewé ìjòkù, ewé labẹ́labẹ́, ewé ìsinsìn funfun, ewé iná. A lọ̀, a wá fi ṣe
ẹ̀yẹlé ní àsèjẹ. Tó bá ti tutù, a wá fi ìyẹ̀rọ̀sọ́ tẹ ifá ọ̀ràngún méjì, a máa pe ọfọ̀ rẹ̀ sí, a máa dà sínú ọbẹ̀ yẹn. Tá bá ti wá dà sí, a wá jẹ. A jókòó sí orí odó, a kásẹ̀ sí orí ọlọ tí a bá fẹ́ jẹ. A gbé àsèjẹ yìí lọ́wọ́ tí a bá ti fẹ́ jẹ ni o. A mọ̀ ní akérèmọ́ ní gbàgbó, àjàgùnà ló lòde ìjàkọ̀, òde ìjàkọ̀ dìwòrò òrìṣà. Àwọn ni wọ́n ságèdè fún ẹlẹ́mọ̀ṣọ́ ọ̀jàgèdè, ọmọ afídà òwòrò ẹnu pani. Èdú ò lápò, èdú ò lọ́fà. Àgógó ẹnu ọlọ́rọ̀ amújabẹ lọ, kánkán léwé iná jó ni wàràwàrà lọ́mọdé ń bọ̀ oko ìsìsì. Ọjọ́ tá a bá ti dárò òjòkùn, ọjọ́ náà ní ń rẹ sọ. Gbogbo ohun tí mo bá ti sọ lónìí, mo ṣépè ni mo ṣàdúrà ni kó rí bẹ́ẹ̀, kó sì máa ṣẹ bẹ́ẹ̀ ní kíákíá. A pè gbólóhùn yẹn sí, tá bá ti pè sí, a wá dà sí. A wá wá àkùkọ dìyẹ kan yóò ti wà nílẹ̀. Tá bá ti dà sí tán, àkùkọ dìyẹ yìí, ó ní bá a sì ṣe. Ẹ jẹ́ kí n fi pamọ́, nítorí pé ẹni tí mo fẹ́ kí wọ́n pè kì í ṣe tó wó o. Ẹni tó bá sì pè mí lábẹ́ aṣọ tó bá lówó, mo ní kó lọ mú wá, kó comment sábẹ́ kíní mi pé ṣé bẹ́ẹ̀ ti sọ pé ẹni gbowó ni. So ìyìn sọ pé ń ṣe fún yàn lọ́fẹ̀ẹ́ o. Lẹ́yìn tó bá ní kí n bóun ṣe yóò jẹ mo owó, yóò san owó ẹ̀ ní o. Ṣùgbọ́n pé ó wá fẹ́ gba bá ṣe lo àkùkọ dìyẹ òun lẹ́yìn tá a bá jẹ tán, èmi ò ní béèrè 1 naira tí ń fi fún tọ̀. Ṣùgbọ́n ó ní nǹkan tí màá béèrè tí ó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ní nǹkan tí ń bí léèrè pé kó ṣe. Yóò búra náà ni, kò sí nǹkan míì tí yóò ṣe. Yóò búra ni, torí pé yóò sọ pé tóun bá ti fi ṣe ìkà, kọ́mọ ń kẹ́san ẹ̀. Tó bá ti lè sọ, ó ti parí. Òun ló ní wàhálà rẹ̀, ìbá máa fi ṣe ìkà. Òun nu Ọlọ́run. Ká sì rántí pé a fi fìlà périn, ọjọ́ kan ló níyì mọ́. Tá a bá ti ń rántí ìyẹn, wàláì kò sí ẹni tí ó fẹ́ ṣe àbúrú. Ìdí tí mo fi sọ pé kí bá ṣe lo àkùkọ dìyẹ òun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bí mo fi ilẹ̀ pé náà, n tó da gbogbo iṣẹ́ tí èèyàn bá fi sílẹ̀, tí èèyàn bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká pe òǹtọ̀hún, ká bi léèrè dáadáa, kó tún àlàyé ṣe fún wa. Kì í ṣe pé ká máa tún tó sọ kà fún rárá o. N tí ò bá yé wa ń bẹ̀ ni ká béèrè. Kì í ṣe ká máa sọ pé ẹ sọ pé ó ní ewé ìjòkù, ẹ sọ pé ó ní ewé, ó yàtọ̀ sí pé ẹ dákun kí náà ń pè ní ewé ìjòkù, ẹ dákun kí náà ń pè ní ewé làbẹ́làbẹ́. Ṣé ẹ mọ̀ pé ó ti yàtọ̀? Kì í ṣe pé ká máa kà pé ẹ ló léwé ìjòkù nú. Tá bá ti wéwé ìjòkù, tá a wéwé làbẹ́làbẹ́, tá a wá ewé kiní kan, a wá ṣe bá, a wá ṣe bá. Èmi ìfẹ́ gbọ́rù nǹkan bá ń, torí pé ẹ tún àlàyé ṣe fún mi nìyẹn. Mo máa ń sọ ni pé ẹ lọ tún gbọ́ dáadáa. N tí ò bá wá yé yín gangan ní kẹ́, ẹ ló sà kíní kan, ẹ dákun o. Ọmọdé yìí, iṣẹ́ tó fi sílẹ̀ yẹn ni mo fẹ́ béèrè nípa ẹ̀. Kí ló ń jẹ́ nǹkan báyìí? Kí ló ń jẹ́? Ṣé pé ìyàtọ̀ sí bá méjèèjì bá ó yàtọ̀ sí pé kí wọ́n máa tún sọ. N tèmi ò like nìyẹn. K'Ọlọ́run Elédùmarè kó dákun kó gbà fún wa. Iṣẹ́ yìí ó wà fún àwọn tó ń dálejò lóhùn. Lóòótọ́ ó wà ẹni tí ò dálejò lóhùn náà lè ṣe, ṣùgbọ́n ká ríra wa dá. Nítorí pé nǹkan dùn bàjẹ́, ṣùgbọ́n ó ṣòro láti tún ṣe. Nítorí àwọn wòlíì tó máa ń ṣe àdúrà ní orí aago tí wọ́n ó pè wọ́n pé ẹ ṣàdúrà fún wa, ni mo ṣe fi iṣẹ́ sílẹ̀. Àti bàbá tó pè mí pé só sì wà, mo fẹ́ kí wọ́n dán wò, kí wọ́n wo bí iṣẹ́ bó ṣe ta lẹ́nu sí. Nǹkan ń bẹ lọ́dọ̀ ẹ̀yin bàbá yìí. Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kí a rí yín pé àwọn tó ti lọ, Ọlọ́run ọba yóò ṣe àforíjì fún wọn. Nǹkan ń bẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá. Àṣẹ inú tó dájú ni. Àṣẹ inú, mo tún sọ lẹ́ẹ̀kan sí, tó dájú ni. Akọ̀yà ni fún ọmọ aláìgbọràn. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àdúrà wa gbà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ bá mi subscribe sí YouTube channel wa, Ọmọ Gíẹ̀sì TV. Ẹ subscribe. Orí àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe fún wa náà ni pé kí ẹ subscribe sí YouTube channel wa. Tẹ́ bá ti subscribe, ẹ ti kọ́kọ́ sórí àkọ́kọ́ fún wa. Ẹni tí ó bá pè mí, tí ó bá béèrè, mi máa ń béèrè ṣé ẹ ti subscribe sí YouTube channel wa. Nítorí pé òun ni ó fún wa ní okun láti sọ pé ló fún wa ní múríyá láti sọ pé ká tún mú ìmí tó tún ṣe jí léyìí lọ wá. So ti yé yín. So subscribe, ẹ kọ́kọ́ subscribe sí YouTube channel wa náà, Ọmọ Gíẹ̀sì TV. Ẹ follow page wa, Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò ní Facebook. Ẹ bá wa share ẹ comment. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn groups tó yẹ pé tó bá rí iṣẹ́ wa, wọ́n á approve ẹ̀, wọ́n á tún bá wa share ẹ̀ dáadáa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ní agbára lọ́wọ́ Elédùmarè, ọba nǹkan ò ní ṣe yín, kò ní ṣe ẹ̀mí yín. 08061408254 ni ẹ lè pe Ọmọ Gíẹ̀sì sí fún ẹni tó bá ní ìbéèrè kan tàbí ìkejì. Mo kí wa kú ọdún o.
ẹ̀mí wa tó rí ìbẹ̀rẹ̀ ọdún yìí yóò rí òpin ẹ̀, yóò tún rí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní gbúrò aburú sí yín, ẹ̀ní gbúrò aburú sí àwa náà, lágbára lọ́wọ́ Elédùmarè ọba. Mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ ṣé o. Ìbà ẹ̀yin gbogbo àgbààgbà, ìbà ẹ̀yin ajúnilẹ̀ o, ẹ má jẹ́ kí n tẹnu gbó bí ọwọ́ o. Ẹ ṣé.